ẹ́ kò sì gbàgbọ́ kò sì máa lé, ẹ́ kò bọ́gi kò bọ̀pẹ̀, ẹ ṣe kí ni ẹ fi ògo Ọlọ́run hàn níwájú wọn, ẹ jẹ́ kó mọ̀ pé Ọlọ́run ṣe kí ni ó ń ṣohun ìyanu. Wọ́n máa ń sọ nǹkan kan tí Ọlọ́run bá ṣe é lóore tí ò bá fọpẹ́ fún un, ó ṣeé ṣe kó má ṣe mí fún ẹ̀ náà, èyí pé kí ni o adélé ò mú orí o, ìyẹn pé ìwà ìbùwọ̀ Ọlọ́run, ìwà ò ní ẹwà nínú níwájú Ọlọ́run nìyẹn. Now ó ní àti iṣẹ́ ìyanu rẹ̀ nínú gbogbo ènìyàn, iṣẹ́ ìyanu rẹ̀ nínú kí ni o, nínú gbogbo iṣẹ́ ìyanu tó ṣe nínú ayé ẹ, nínú ayé ọmọ, nínú iṣẹ́ rẹ, nínú ilé rẹ, nínú òwò rẹ, o gbọ́dọ̀ fi hàn, o gbọ́dọ̀ fi hàn, o gbọ́dọ̀ jẹ́ abáramóore jẹ. Tó o bá ti lè fa nǹkan ẹ hàn, gbọ́ mi má jẹ́ ntọ̀ ẹ́, ìyẹn pé ìwà ẹ níwájú Ọlọ́run kò ní ẹwà nínú, òun ṣe kí ni o, òun ṣe ní mímọ́ sí i. Ìwà ẹ kò ní kí ni o, ìwà ẹ kò sí kí ni o, kò ní ẹwà.